Okay. Alright. Yes. Let's go. Àbẹ̀bí o, Rukayatu, it's all about you. Rukayatu Àbẹ̀bí, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́ jàre. Ọjọ́ ọdún rẹ̀ lè ní jẹ́ ìgbà ọdún kan ní. Long life and prosperity, Joe. Carry. Rukayatu Àbẹ̀bí ó yá, jẹ́ ká jọjú mọ́ máa jó dáadáa. Can we dance, Joe? Ọmọ ọlọ́jọ́ bí onírìyẹ́ o, àyàjó tàbí ọ̀gọ̀ngàn lè ní jẹ́sẹ̀. It's all about you. Àní September 5 lè ní jẹ́ fẹ́yàn pàtàkì láwùjọ ni. Happy birthday. Ọmọ ọlọ́jọ́ bí ó yá, máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Like Gladys, like Gladys, like Gladys, like Gladys, like Gladys, like Gladys. Because it's all about you. Àyájọ́ ọjọ́ bẹ̀rẹ̀ gbogbo lè níjó lórí rẹ̀. Máa gbọ́ tó bá lọ lọ́pẹ́ dàpọ̀ yọjú. Rukayatu máa dẹ̀bi tó gbọ́dọ̀ dán. Ọ̀pọ̀lẹ́jọ ṣọdún tó kọjá lọ́dún yìí tó jẹ́ sí mọ́ rárá. Kò bá ọ lórí àìsàn, kò bá ọ ló gbà wọ́n wágọ́. Ọ̀rọ̀ rẹ̀ máa tẹ̀kọ̀ pẹ́. Bóyá yìí bàbá mi mọ́ kó lálára gbà ìdá oṣù. Amúdáwà ṣùkúra ọpẹ́ ní f'Olúwa wa. Rukayatu Àbẹ̀bí, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́ jàre. Ọjọ́ ọdún rẹ̀ lè ní jẹ́ ìgbà ọdún kan ní. Àríkẹ́ ló pè mí lónìí pé ọjọ́ béèyàn pàtàkì lè ní jẹ́sẹ̀. Èèyàn pàtàkì láwùjọ. Rukayatu Àbẹ̀bí o, èèyàn pàtàkì láwùjọ ni. Tí mo sọ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́. A pretty lady, ó ní kí n mọ̀ pé ó dáadáa ni. Tó bá sọ pé olórí láòfin tó tó wà rẹwà ìwọ gangan ni kí ọ dáadáa ni. Dáńsẹ̀ nìyẹn o. Ó lè wà dágbà bẹ́ẹ̀ ni wà dògbò, bẹ́ẹ̀ ló ní rí ikú ọmọ láéláé. Ọlọ́jọ́ bí onílẹ̀ Rukayatu Àbẹ̀bí mú kí ọ dáadáa ní. Wà dágbà wà dògbò láyé, mo dẹ̀ ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Ẹbí àjùjù. Má gbọ́ alájò ló wá yìí, má gbọ́ mi wá kéré kó padà sílé. Ó ṣọ́jú. Gúnugún kì í kún léwe, wà dágbà wà dògbò dandan ni. Ilẹ̀ Rukayatu Àbẹ̀bí, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́ jàre. Rukayatu Àbẹ̀bí, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́ jàre. Ọjọ́ bí rẹ̀ lè ní jẹ́ ìgbà ọdún kan ní. Ìbàdàn ní lórí ọlẹ́ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Ìbàdàn ní lórí ọlẹ́ wọn máa jẹ́ rosùn, wọn máa jẹ́ gbèjì kára, wọn máa fi kára ń forí. Bẹ́ẹ̀ni tí ẹ rí. Ṣé bẹ́ẹ̀ ló máa gbọ́ sámúsọ máa gbọ́ yà mọ̀ ya Ìbàdàn mọ̀jàmọ̀jà lẹ́kọ̀ọ́ fi kára wájú lẹ́rú lọ́jọ́ sí. Ibẹ̀ ni lọ́jà ìlú ojú ìlú kíkún ológbòdò pẹ̀rìpẹ̀rì lójú òkun. Ìbàdàn rẹ̀. Ẹlẹ́ẹ̀lẹ́ lómi kẹ́rù tọmọ kan máa ṣètò ẹlòmí àbójú bàbá tó bí ọlọ́mọ. Bẹ́ẹ̀ni o. Àgbẹ̀bí gbọ́, ọtúbọ̀ dàgbà wà dògbò, ọdẹ òde ní ìjà ṣe mú. Ọtúbọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé kí ìgbà ọdún kan máa ní. Rukayatu Àbẹ̀bí, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́ jàre. Ọjọ́ ọdún rẹ̀ lè ní jẹ́ ìgbà ọdún kan ní. Ìgbà ọdún kan ní. Yemi Day on the mix.